Ìdààmú wa bọ́ ma kéwú tó ṣe jàmbá ni wọ́n lọ báwọn yẹn pé dákun ẹ bá ń bẹ̀ àfa ẹ bá ń bẹ̀ àfa ní kí ló dé nígbà tí wọ́n wá dọ́dọ̀ àfa èmi ò tiẹ̀ mọ̀ pé òun ṣe bákan bẹ̀ ọkàn dá mi lójú ni pé ọlọ́ọ̀ni mọ́ ní àmì lásọ́ọ̀lì ẹ́n. Wàmínú yẹn sá àbá lè yá wàmínú ọ̀bù kàbíjọ lámì lè làbí. Èyí ń kọ́ mọ fẹ́ lò. Ẹlẹ́rù aṣèrò àmì sáàlìyà. Ẹni bá mú nǹkan mẹ́wàá ẹni bí hasa nẹ́tìn ẹni bá ṣe dáadáa kan fàlàwù aṣèrò àmì sáàlìyà mẹ́wàá rú ẹ̀ láfún. Àfáà ni ọ̀rọ̀ tó lọ́ ń sọ òun lọ́ dá mi lójú. Ṣé èmi ṣe sàárà kan? Ọlọ́run ló wo ó fi mẹ́wàá rọ́pò. Ọwọ́ adé ọwọ́ akẹ́yìn mẹ́jọ wá. Nígbà tí mo ṣe sàárà láàárọ̀ èmi ti ń retí mẹ́wàá tọ́lọ́run ló wọ́n mú wá. Kíkọ̀ gbọ́dọ̀ mọ́ a sì wá sí fún tẹ́lifù yìí àmọ́ mo mọ̀ pàdé wọn ọlọ́run ni pé tí ń bá fún un lọ́kan òun ó fi mẹ́wàá rọ́pò àdé wọn ọlọ́run lèmi dúró dè. Àlẹ́dí iná àmàlù wà tẹ́tìmá inú kolóbó hóun bí zikiri là ẹ jẹ́ adúró lérí kọ́lọ́hún ó ṣe. Káìsà kí eré èèyàn káìsà máa kí ẹ̀rọ ẹ̀jẹ̀ èèyàn ká mọ̀ ọmọ bọ́dí èèyàn ṣe àṣìbẹ̀rẹ̀ ọlọ́run ni a ṣe ni.